tí ń jẹ́ dẹ́kun ti ń padà máa ẹja agbára lọ́lọ́run ìtumọ̀ ọdún lé la fẹ́ sílẹ̀ mi. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam ọ wà ní àtàwọn sílẹ̀ ó ti di omi. Ìyá rẹ̀ wà ní age of 98 years. Nínú àwọn ọlọ́run wọ́n bẹ́ lọ́lọ́run gbọ́dọ̀ àwọn. Jàmá ẹja ló ṣe dáadáa kákẹ́kọ̀ọ́ látara àwọn ànábì ọlọ́run. Ànábì Ibrahim alayhi salatu wa salam ọlọ́run wá ṣe ní kí ni ó ṣe náwó. Ó ṣe lẹ́yìn tó mà káyà. Asalaamu aleykum ya nabiyallah Ibrahim. Ó ní wa aleykum salaam. Ọkùnrin àlẹ́kọ̀ọ́ lọ́ọ̀ ni wọ́n. Ó ti sáré sílẹ̀ kò fún wa. Wọ́n jókòó. Ẹran tó dá nínú àgbàlá rẹ̀ jẹ́ máa. Ó mú ẹran ó sì pa fún wa. Nígbà tó pẹ́ fún wa, bí a ṣe máa ṣe alálejò. Nínú àná ọlọ́run, àwọn ẹ̀pọ̀ àwọn ọ̀jẹ̀ kankan pa àwọn ti lọ. Nínú onídà ìbílẹ̀ ìjẹ kankan. Wọ́n ní àwọn kan náà sọ fún ọ pé àwọn afọ̀n ló dùnú ya nabiyallah Ibrahim. Kí ló dùn náà jẹ máa? Òun náà ni wípé ọlọ́run ó fọ ọlọ́mọ alágbàárkà. Nínú àti ọlọ́run, ó fẹ́ rà ká síwájú yá sí níbi pàgbé ìnà máa ámúrù ìta àràdà ṣe á ń yẹ̀kú lálàrú kún gbàyàkù. Bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tẹ́tẹ́ máa ọlọ́pàá bàrẹ̀ tí kò yá wa sára sí. Owó òdùpọ̀ lọ́dọ̀ ọlọ́run. Owó ti dùpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run. Nínú àná ọlọ́run, ọdún mẹ́sàn-án lù gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Àwọn ọkọ̀ọdún mẹ́rìnlá ní àtọ́dún mẹ́sàn-án àti àwọn ọkọ̀ mẹ́sàn wà ní age of alága. Nínú àánú ọlọ́run jẹ́ máa ọlọ́run padà sí yá lóhùn. Ọwọ́ alọ́là pé ọlọ́run ti mọ̀ pé kó wọ́n fọmọ àwọn dúpọ́ lọ́dọ̀ ọlọ́run. Nínú àánú ọlọ́run nínú sáàsì ọlọ́run ọmọ ẹwà dàgbà tí kí àlejò Ismail alayhi salatu wasalam. Ó ní ìdánwò ni mo pè ọ́. Ó ní kò sí wá pè ọ́ yìí ni pé ọlọ́run fi hàn pé kí n fi ọ́ dúpọ́ lọ́dọ̀ ọlọ́run. Ó ní kò sí láburú bẹ̀. Nínú àná ọlọ́run nínú àtìlẹyìn ọlọ́run báyìí tí mo bá fẹ́ pa mí má jẹ́ kí ẹ̀jẹ̀ mi má jẹ́ ọ́ ta sí ọlá tó. Alayhi salatu wasalam. Bí ó jáde má lọ báyìí ọ̀hún àti lọ́wọ́ ti lọ́sọ̀ ọ̀rọ̀ ọ̀bẹ tó mú bí ẹ ti pín lọ́wọ́ ìgbà tó ti ṣe láyàlá. Irú èèmọ̀ olè ọ̀bẹ lè yìí mú ó tún tọ̀ ọ̀bẹ yẹn ó tún tó fáì ó tún pọ̀ padà ó tún jù sílẹ̀ ìjọba ọ̀bẹ ọ̀rọ̀. Ṣé ìgbà tó sílẹ̀ mẹ́ta báyìí òkè tó wù ọlọ́ọ̀kọ́ báyìí ọkọ̀ àbí alákòólé kan ni ọwọ́ sọ funfun ó kù ká funfun. Bọ́lá kan jẹ́ pé ọlọ́run ló tóbi jù, kò sẹ́ tó dàbí ọlọ́run nínú sámà, ọlọ́run ló tóbi jù, nínú ilẹ̀, ọlọ́run ló tóbi jù, bá a ṣe ń sọ̀rọ̀, ọlọ́run ló tóbi jù, bá a ṣe ń jókòó, ọlọ́run ló tóbi jù, bá a ṣe ń lóúnjẹ jẹ, bá a ṣe ń rí tọ́gbọ̀ jọ̀mọ́, ọlọ́run náà tó wò nípa ẹ̀ka tuntun sọ ọmọ lò. Tó ṣe wá ń sọ ọmọ jọ̀mọ́, tí ń sọ ọmọ, tí ń sọ ọmọ. Ànábì wa Ibrahim, alayhi salatu wasalam, ó ní la ilaha illallah, there is no God except Allah. Kò sí ọlọ́run jàmá wàhálà kò sí ọlọ́run. Àdúrà ọlọ́run gbọ́dọ̀ wọ́n yà kí ló wọ̀ sọ́nù láwọn ayé ọ̀sán. Ṣébà yìí dìgbà lára pé àbá ọ̀sánìà ẹ̀yà ọ̀pá 10,000 alájà àbá sáàlì ọ̀pá 10,000 alájà wa kìíní kan àbá wa alájà láti ẹlẹ́sìn rẹ̀ wọ́n fà ń lé báyìí jàmá wò rí bẹ́ẹ̀. Wà á pé wà á ta abẹ́ gbọ́ká sí kíni o àgbẹ̀lú náà. Níparí ọ̀rọ̀ wa náà ni pé nínú ọdún iléyá ọjọ́ mẹ́ta kìí máa sọdún iléyá jàmá. Wọ́n pè ní àyàm tẹ̀sílẹ̀ ọjọ́ àkọ́kọ́ ọjọ́ kejì ọjọ́ kẹta ọdún táwọn lọ́wọ́ láti pẹ̀rọ lọ́dún lónìí yìí alẹ́ pàrọ̀ tàkà sí kéde òkà ìyá pa ní ọ̀túnla. ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ni pé ọlọ́run ní ẹran tẹ́ ẹ fẹ́ pa yóò kò ń lò fún mi ọlọ́run ẹ̀jẹ̀ rẹ̀ kò ń lò fún mi ṣùgbọ́n tí mo ní bùkátà sí kéde òun náà lè bẹ̀rẹ̀ ọlọ́run ayé àlùkòrán ni. ṣùgbọ́n tí wọ́n bá ń bẹ̀ pé ẹ má jà á bẹ̀rẹ̀ lé yàrá mu sí o. àwọn tí à ń jẹ̀gbẹ́ mọ̀ ẹja rẹ̀ ti wọn o. Nàìjíríà ọ̀ ti gan o. Nàìjíríà ń gbóná gan báyìí jẹ́ máa. Táà náà máa ṣe palliative láti inú ilé wa. Nípa ọ̀rọ̀ mi náà ni pé àkẹ́rà wa o. Ọlọ́run sọ ní Sùràtù Yúnùs àyà 44. Ọlọ́run ní ìníṣàbòsí ẹ̀mí kankan wàlá kí nàìjíríà àǹkúta ó yẹ̀sìn mò. Gbogbo àtàwọn arówó lọ́nà tí ọlọ́run fàṣẹ títẹ̀ máa ẹja ajáwọ́ ń bẹ̀ o. Ìrè sọ̀yàn tó lórí ilé jẹ̀mọ́ o. Ẹja ajáwọ́ ń bẹ̀ o. Jàmá ọmọ ń gbàdúrà wa àwọn ni ká mọ̀ sí kí ni o ká má dáwọ́ bo òrò ọlọ́run ní ìsìn báyìí àwọn abẹ lọ ọlọ́run pẹ̀ ní Nàìjíríà ọ̀daràn. Kò sẹ́ńtì ọ̀kan o wàláì kò sẹ́ńtì ọ̀kan tó ń torí ìmáàmù tí sọ̀rọ̀ kò sẹ́ńtì ọ̀kan gbogbo àtàwọn ní gbèsè lọ́nà kọ́lọ̀ máa yọ gbèsè wa kú sàbí dáadáa jàmá ìgbà kan pé alágbájá mu gà sáré gbé wọlé ní kí wọ́n gbé wọlé jàmá ìgbà kan máa ń sẹ̀yìn lálejò ṣẹṣẹ ẹ̀rọ ọjọ́ ló ń jọ ọba tiẹ̀ lọ. Jàmá Nàìjíríà rí bẹ́ẹ̀ náà ọlọ́wọ́ sàmì dáadáa jàmá ọ̀dà ìlú tẹ́wọ̀ tẹ̀ ń báyìí wọ́n náà tẹ́wọ̀ tẹ̀ náà bẹ̀. Má ti ní kẹ́ ẹ máa wù tẹ̀lé mi. Ọlọ́run pẹ̀lú àánú rẹ má
dẹ̀dà àmú sí mi. Ẹ̀rí dára jẹ̀ mọ́. Dídá àwọn bá wà lára rẹ̀ wà lára kò ní láti wé fìlà, kò ní láti dé fìlà. Ìdààmú wà láti fi nẹ́ẹ̀tì. Ìdààmú ni Ọlọ́run má dẹ̀dà àmú sí mi o. Ọlọ́run má dẹ̀ wàhálà sí mi o. Gbogbo ọ̀nà pàdé yóò rékọ ní Ọlọ́run. Iṣẹ́ ìṣe dákun àwọn fàdúrà sí. Dákun jẹ́ ìjèrè àwọn ọmọ mi o. Dákun mọ̀jẹ̀ pàbẹ́ jóná o. Ọdún eléyìí má ṣe ní àtúmọ̀ fún mi. Tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, tolólùfẹ́. Ìṣàrà gbogbo ọ̀nà pátá kàkùjà ara àdúgbà. Ẹ̀lọ́ ẹ̀yẹ ní ẹ̀dá ní ẹ̀sẹ̀ tó fà. Ìkẹ́ kórè òkò délé o. Àlájà wọn náà ń gbẹ́ ń bì.